ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ni mo bá lẹ́jọ́ lénìí o. Tó bá yá nísìn ẹ máa tún ní tẹ́ni tó ti dé o. Ṣé ẹ̀yin tún ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ báyìí lánàá? Ọba Saki ọba Òkèrè of Saki Kingdom, wọ́n tún lọ fi Buratai jẹ Jagunmolu of Saki. Ẹ dákun, ṣé bí gbogbo Ọ̀yọ́ ṣe tóbi tó, bí gbogbo Ọ̀yọ́ ṣe tóbi tó, bí gbogbo Saki ṣe tóbi tó, kò wá sí ọmọ Ọ̀yọ́ kankan tó lè jẹ Jagunmolu of Saki. Kò sí ọmọ Ọ̀yọ́ kankan tó lè jẹ Jagunmolu of Saki, tó fi di wípé ọba Ọládàpọ̀ ó tún fi Buratai jẹ oyè. Láwọn tó jẹ́ pé àwọn náà lọ pa àwọn ọmọ yín ní Lẹ́kí tí kankan nu yóò rí ìdájọ́ ṣe. Àwọn sójà ni wọ́n kó lọ pa àwọn ọmọ, kò sí ìdájọ́. Àwọn ìkẹ́ náà ni wọ́n kó lọ sílé olóyè Sunday Igboho pé kó lọ pa àwọn ọmọ síbẹ̀, wọ́n rí ìkọ̀kọ̀ ṣe. Ẹ tún wọ́n fi ń joyè ní Ọ̀yọ́. Àwọn sójà ni wọ́n ń pa ní gbogbo ìlú Ìbàdàn, ní gbogbo Ọ̀yọ́ yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní òkè o ṣe rí kí orí kankan ṣe sí. Èyí tó ṣẹlẹ̀ ní Ìgàngán, èyí tó pè ní Buratai yóò rí gbèsè. Buratai tó yẹ pé nígbà tí wọ́n gbé olóyè Sunday Igboho ló lọ gbé private jet tó ló fẹ́ fi gbé Igboho padà wá sí Nàìjíríà. Òun lẹ́yìn ọba ẹ fi ń jẹ. N tó gbà mí lójú tì ní pé ẹ̀yin ọba Igboho fúnra yín, ẹ̀yin náà tún lọ bẹ̀. Ẹ̀yin ọba, ẹ̀yin náà lọ síbi tó ti ń ṣèwúyè Buratai. Tó Buratai lókùn tó fi ń joyè, ẹ kú ojú lọ́nà o ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Wọ́n ti fi Buratai jẹ Jagunmolu o. Ẹ̀yin ọmọlé Jagunmolu, ẹ ti ta àpèrè bàbá yín. Ìyà tí àwọn òbí yín jẹ, wọ́n jẹ ìyà àwọn baba ńlá baba yín jẹ ìyà Jagunmolu yẹn, jagunjagun yẹn ni wọ́n jẹ ńgbà náà láti fi ra ìgbálẹ̀ fún àwọn ọmọ. Ẹ̀yin wá délé ní, ẹ̀yin ti sọra yín di AliExpress, ẹ wá ń ta orí àpèrè yín, ẹ ń ta oyè ìdílé yín bẹ́ẹ̀ ṣe ń ta fún Tinubu ní Tinubu di bàbá àfọbàjẹ fún ilẹ̀ Yorùbá. Àwọn ọba náà ti wá di fìyàn jóyè bí ọba Ọ̀yọ́ ṣe fìyàn jóyè títí tó ikú, ọmọ Olúbàdàn náà fi ṣe rí kíjẹ tó ikú. Ẹ̀yin ọba ẹ̀ náà ti bẹ̀rẹ̀ kílódé àṣẹ fún yín. Ṣé yóò mọ̀ pé ní tẹ́ fi ń jẹ Jagunmolu ní ilẹ̀ Ọ̀yọ́ yìí, ilẹ̀ Ọ̀yọ́ gbogbo góòlù wa ló wà bẹ́ẹ̀. Ẹ̀yin ọba yìí ẹ̀ẹ́dẹ̀ ronú kílódé àgbà lọ́wọ́ yín. Ṣé tí ogun bá dé ṣé mọ̀ wípé agbára yóò ní ká? Nígbà tẹ́ ẹ mú Fúlàní tẹ́ ẹ fi ń joyè ní ilẹ̀ Yorùbá, ẹ tún mú Buratai, ẹ tún fi Buratai jẹ Jagunmolu ọ̀fìlẹ̀ ilẹ̀ Ọ̀yọ́. So kò sí Jagunmolu kankan mọ́ lọ́yọ́. Fúlàní lókùn tẹ́ tún fi ń joyè. Buratai tó pa ọmọ ní Lẹ́kí, tó pa ọmọ nílé Ìgbòho, ilẹ̀ tó fi ń jẹ Jagunmolu of Saki. Ẹ̀yin ẹ tún ti gbọ́, èmi tún ti wí.